ran ka bo sori akotun yen to baba oja to ni ka to mo lo eja se ba fe ledun mare oba mi orekete ola o fa la la oro arin kinkin lola oniwaju iwaju oloni atana ara ohun orun ebe gbogbo etutu bolagade ola yemi ola oni peko oba mi ti gbolawo ni bi aso oluwa emo se o adupe pe ede mi wa si dojo to ni to lori eto baba oja to ni owe ta mo gbeyewo oni won gbe rebete kikan ni kan won gbe rebete kikan ni kan okunrin kan wa ni ilu kekere kan ti won npe ni agbegilere agbegilere o je eni to le gbe nkan ju ni gbogbo ilu a ko si senti o mo gi gbe to agbegilere amo ta lodun yin won fe se odun isu ni kabiyesi ba pe agbegilere wa ni mo fe ko won ba mi gbe ere ti o ga to eyan lori iduro ere en to te ilu wa do oba si fun lowo gidi o gba owo lo ba bere ise agbegilere ba bere si gbegi losan loru ni ngbe ko jeun ko sun nigba kan wa to e pe o ti e o subu to daku lo ran gbandan tori pe o ti re nigba won tun ti won tun taaji lo ba tun bere si gbegi lo nsise lu ojo meta la lo fi gbe ire to ba so fun kabiyesi wi pe ise ohun ti o ti pari o ni ohun si gba owo si tori pe ohun pari ise na ni ohun pari ise na ohun tete pari ise na ohun gbowo si ni kabiyesi ba ran awon omo ise re wa pe ki won wa gbe ire ngba ti won dele agbegilere won fe ma gbere ilo ni agbegilere ba wo pe ba wo a ma ni ire yo ti ko ti tem lo orun yi o da to ni eje ngbe die se wa ki kini da awon ise re so pe oga ere ida o ti da to o ni ro se wo lo fe iwo lo ngbere ni se bi se mi ni lo ba gbe ire je lo ba bere si gbe ire si lo ba ngbe si lo ba ngbe orun e lo ngbe orun e lo as e bo orun bo se gbe orun to lo nko ngbe re bo se gbe orun to orun ba tirin no ngba orun si tirin ori ti wa to bi jo orun lo bi won se ni ki won gbe ire bayi lorun ba re bo lo ba loba loba ribo bo agbegire si se daku niyan ngba to daku kabiyesi binu lo faraya won lu agbegilere arin oja won ti lu ti won fun legba gidi agbegilere ko re ni ti yo toka se pe ohun lo se ohun idi ni ti won fun ma so pe won gbe rebete kikan ni kan kini ton iko wa igba mi ko si nkan ta le se to ye pe yo wa lai ni ailebu gbogbo nkan to wa afin tolohun baba da ko si nkan te da se ti o le ni alebu lara nitori na mo para re in to ba le se to je to le sapa re lati se ohun ni ko se ko si mo fàdúrà ti wipe n ti mo se yo yo da to amọ sa ati mo se ko fẹ se pe temi lo gbọdọ da ju temi lo gbọdọ ri bayi ju awọn sọrọ won se gan o ni won gbe rebete kikan ni kan igba mi aseju ni mo nfa wahala fẹ da e ma ja saseju se won to le se ko se ko se dada ni o mo se nkan ko se dada o se dada ko se doju amo sa mo sa seju tori won gbe rebete kikan ni kan ko ju ba won lo lori eto baba oja toni emi la tokun yin afolabi baba oja omo popo oye meto e la moko won bodo jeran ega omo okuta meta lara ile la mese olugbodi okan se mi pelu okan se mi ora okan nigba won omo na ki lo gbe mi delu lara le la mese olugbodi omo lekun jo won ti gba se gbo mo pa mi ku yan gbogbo lo to omo osunu gba omo lasa gba ru omo osunu gba lo omo buni buni be bi won ti won titi to ba dojo mejo latun mo pade temi tin la se ijumare ire.